tá falando eu. Ela tá falando eu. Anti, are. Anti, Agbala Gabriel ojo laiwe o. Agbala Gabriel ni. Àwọn ọ̀pọ̀ abẹ́rẹ́ o.
Agbala Gabriel ọjọ́ láìwẹ̀ o. Agbala Gabriel ni. Agbala Gabriel. Agbala Gabriel afọ́dọ̀ yìí wà bí o. Agbala Gabriel. Agbala Gabriel. Àwọn náà rèé o. Agbala Gabriel. Ata follow you. Ata follow you. Auntie. Auntie.